mo ní bẹ́ẹ̀ mọ́ jíire lóko lé o. mo ní ṣebí torí àrẹwà obìnrin ni mo ṣe wá. mo ní ṣebí torí àgúnlẹ̀yìn ju èyí fún jòwó Ìbàdàn o. mo ní ṣebí torí Elizabeth ni mo ṣe wá. mo lẹ́lẹ́rẹ̀kẹ́ oṣù o. mo ló ní kànga jípọn. mo ní ṣe bẹ́yìn funfun ẹni rẹ̀ a máa dá a lọ́rùn. mo láwọn àwọn kọ̀ọ̀kan wá gbóná yáyà. Elizabeth o. Àríkẹ́ o. ìyá Clement Adétayọ̀, Victor Adélayọ̀, Vivian Olúwàtọ́míwáyọ̀ kámo ni wọ́n gbóhùn ẹnu mi. mo ní TNK Voices máa tún today. mo lá dára má dàtà náà. mo ní ṣe bólúwa ló fún alédè tá fi ń pèdè. mo lá júbà kọ́dáyé. mo lá wá júbà ṣẹ̀dá ọ̀run. mo ní ṣe bọ́ọ̀pọ̀ ẹgbẹ́ rẹ̀ ló wà lọ́sibítù, ọ̀pọ̀ ló wà lọ́gbà ẹ̀wọ̀n, ṣùgbọ́n Ọlọ́run ó ṣe tirẹ̀ bẹ́ẹ̀. mo lè yí tọ́pẹ́ ó jọpẹ́ lọ. Elizabeth o. Adétòrò Àríkẹ́. mo láyà Sunday Adéyẹmí ọmọ Adédokun. mo ní ṣe bí wọn ni mo ń ké sí. mo ní ṣe bí ilé ìdùn bá gbé ló ti jáde wá. ọmọ Adédìgbà. mo ní ó máa gbóhùn ẹnu mi gangan. mo ní ilé ló bá wò wòde, yàrá ló bá wò wọ̀dẹ̀. mo lẹ́ǹkùlé ló bá wò wọ́ kankan lé. mo ní mi ò pé ọ síkú, mi ò pé ọ sárùn. mo ní rere lójú owó rí. mo ní rere náà ni mo ń pè ọ sí o. Agúnlẹ̀yìn ju eyín fún jòwó Ìbàdàn aràn o. mo lẹ́wà rẹ̀ ń tanná jáde. mo lẹ́wà rẹ̀ ń tanná jáde. mo níwọ̀ tó mọ́wọ́ ṣẹ tí gbogbo ọkùnrin ń pa lọ́lọ́. pébélé Yorùbá jáyẹ ní àyà jálè ẹni. mo ní ṣe bó ná lọ́mọ Adédokun rí tó ń kúlé lórí. mo ló dára lẹ́wà bí àṣẹ̀ṣẹ̀ yọjọ́. ó dára lọ́wọ́ láìfi tí ìpara ṣe. mo láwo dami ẹnu fún gbogbo ènìyàn. mo ló dára ó dẹjọ́, ó dára ó dà zọ. mo ní ó máa gbóhùn ẹnu mi. mo ní ṣe bólúwa ló di ẹwà fákùkọ. mo lólúwa ló di ẹwà fún ọ. mo ní ó máa rìn. mo ní ó máa rìn gbẹ̀rẹ̀ bí ẹ̀yìn ẹgbẹ̀ndùn o. mo lákìní ọ́. akíkanjú obìnrin akin ló ń bí rẹ lọ́mọ akin sóní yeye rí abiyamọ tòótọ́ àbọ̀dá gbọ́gbọ́ pọ́nmọ́. mo lákíkanjú sóní bàbá rẹ̀ gangan ọmọ Adédìgbà. mo ní ó mọ́ gbóhùn ẹnu mi. Happy birthday to you. mo ní má jẹ́ fọ́pá pọ̀lọpọ̀lọpọ̀ ejò. mo ní má jẹ́ fọ́pá pọ̀lọpọ̀lọpọ̀ ejò. mo lọ́kọ̀ọ́ wá gbé mi para. mo lọ́kọ̀ọ́ gbé mi para lẹ́lú bàbá rẹ̀ gangan. mo ní ṣe bọ́mọ̀ gbòó ni ọ́. mo lọ́mọ ọjọ́ nílé bàbá rẹ̀ gangan. ọmọ Ìgbòho mọ̀ rẹ́ o. mo ní nílé ọmọ àtẹ̀pà tẹ̀wọ̀lú omi. mo ní ṣe bẹ́ẹ̀ náà lọ́mọ gègéle wodò sànyà. mo ní sànyà òròdò rẹ̀ ràn bàbá mi láàrin. mo ní bẹ́ẹ̀ ni omi ò sí ní kán sí wọn lẹ́nu ọmọ òkúta mẹ́ta òkè Ìgbòho. mo lọ́kàn ṣe mí dàbọ̀ ọ̀kan ṣe mí mọ́ rọra. mo lọ́kàn yòókù o. ọmọ lọ́kàn yòókù nígbà tó mọ̀ gbòòwò mọ̀ rẹ̀. mo ní kí ló dé gbòòwò mọ̀ rẹ̀ sí ọmọ pọ́npọ́n sanra. mo ní bẹ́ẹ̀ ni gbàgede Ìgbòho sún wọn láìsí níbẹ̀rẹ̀. mo lọ́wọ́ ní kó níbẹ̀rẹ̀ ò mọ̀ bẹ̀rẹ̀ mọ́ rárá. mo lẹ́sìn bímọ méjì nígbòho mọ̀ rẹ̀. mo lá máa fi kan gbé pọ̀ sí i. mo ní kan yòókù bọ́ sànyà. mo lámúyà rẹ̀ tí kò lọ́rọ̀ gbọ́ fi ṣẹ̀rú wálé. mo ní wàyà àwọn ẹ̀yà ọmọ onílé ọlá yan nílé bàbá tó bí ọlọ́mọ gangan. mo ní ṣe bóun ló mọ àwọn àjòjì méjì ń ṣe ségesège. wọ́n ló ní ìbomi kó sí mú. wọn láwọn ò mọ mi bọ́ sànyà bọ́sẹ̀. ọmọ Ìgbòho mọ̀ rẹ́ o. mo ní ṣe báwọn àjòjì nìgí wọ́rọ́kọ́ ti ń da lérú. mo lárò kárò tí ń dọbẹ̀ nù. bírù wọn bá pẹ́. mo ní bírù wọn bá pẹ́ nílé bàbá tó bí ọlọ́mọ gangan. wọ́n nílẹ̀ bàbá wọn ni. mo ní bẹ́ẹ̀ sì ni wọn ò mọ̀ pé gbogbo ilẹ̀ Ìgbòho kìkì àpọ́nlé. mo ní bẹ́ẹ̀ ni gbogbo ilẹ̀ Ìgbòho kìkì ọlá kìkì ọrọ̀.
Ìgbòho mọ̀rẹ́ o ọmọ abẹ́rẹ́ mẹ́ta mo lóde ayé ni bàbá tó bí ọlọ́mọ gangan ọ̀kan sẹ́ ọ̀kan tí ọ̀kan yòókù ní gbogbo ayé mo lọ́kàn yòókù ní gbogbo ayé fi rán sọ kiri Ajíbọ́rọ̀ ọmọ ọ̀dọ̀ àgbà ọmọ Ìgbòho mọ̀rẹ́ o ọmọ Ìgbòho àlejò mo ní tí ń Ìgbòho nílé ọba mo ní kò lè akọ ti di awọ mo ní ṣe bẹ́yìn náà lọ́mọ njoro mo ní bẹ́ẹ̀ ni wọ́n mú bàtẹ́ wọlé òsì ẹ̀fẹ̀fà mo ní ṣe bẹ́yìn náà lọ́mọ èyí bá gbé ọmọ eléwé níyọnu mo lọ́mọ ara tí ò ní ibùdó bí mo ní ṣe bẹ́yìn náà lọ́mọ Òṣogùn tí ọmọ rẹ̀ odò mo ní ìyá mi tí ń ṣe bòdò lákọlá mo lábàjáre kẹ̀ǹdẹ̀ lójú olóhùn mo ní ṣe bẹ́yìn náà lọ́mọ òjòyè jogun ahoro ọmọ òjòyè jogun ahoro mo ní ṣe bẹ́yìn náà lára òrò mọ́sà mo ní ṣe bẹ́yìn náà lọ́mọ wọ̀wọ̀wọ̀ tí ń wọṣọ sẹ́yìn kùlé ọ̀lẹ́ ọmọ Ìgbòho mọ̀rẹ́ o mo ní ṣe bẹ́yìn ó ń pàlejò pé bo ló ti wá bẹ́ẹ̀ ó tọwọ́ àlejò bọnú epo mo ní ṣe bẹ́yìn náà lọ́mọ àrò tí ò ní ibùdó bíi ọmọ eléyìn èjì tí wọ́n ń pè wò láàfin ọba ọmọ òjòyè jogun ahoro ọmọ Adédòkun o Sunday Adéyẹmí mo ní ó máa gbóhùn ẹnu mi mo ní ṣe bẹ́yìn náà lọ́mọ Bagun lẹ́yìn gbòòròfó ọmọ ọba àlàó olóbì lágbá lálé bàbá tó bí ọlọ́mọ gangan ọba tó léwé tán fi ń wẹ̀mọ́ ọmọ àgbò dúdú etí àwọ̀ àdá olówó bá bùnmi ní kẹ̀kẹ́ kan bùnmi àbàjá ńlé bàbá tó bí ọlọ́mọ gangan àbàjá pò kí ìbà òyìn dáńlá Olúmọdún ọ̀sán ọ̀rọ̀ pọ́npọ́n lójú òge ayọ̀hún àpéjọ ilé bàbá rẹ̀ gangan òrékè lẹ́wà obìnrin Elizabeth Adétòrò Àríkẹ́ mo ní ó máa gbóhùn ẹnu mi mo ló ní báwọn náà jà wéréwéré mo ló máa ní báwọn náà jà wàràwàrà mo ló ní báwọn ọlọ́run gbé sọnù bí ó ṣe bí ọmọ lágbó ọlọ́run ọba mo láfúnni ní ọwọ́ rẹ̀ oníkọ̀sàlẹ̀ àpòkò nígbẹ́ lágbára ṣe dùnmọ̀ mo lókè òkè lọ́wọ́ àfúnni gbé òkè òkè ló mọ̀ wá alágbó ọlọ́run wa. Happy birthday to you from TNK Voices we wish you happy birthday long life and prosperity